wana ma tagi gilana o mo wana ma bubun ti ma fi abuku ti fin kan sunna nabi wana ma tagi ge o ma abuku ti fin kan sunna nabi wi dada abuku ti fin kan sunna nabi ah yo so abi ge ani wala bi o pada se sani na wo bo se bi o ti bere ha lo ti bere o jali baba jali baba jali baba jali baba jali baba it is gone for every week of every week, man. Jali Baba, you jali bobo, you jali ba. Ko ti amejo. Ibi o ti gbe inu. Amin wa. Nuurul-islam, reviving the Sunnah of the Prophet sallallahu alaihi wasallam. Amọ ya mi, eyan afa te mo nkan te dake eberu aya yi, eberu t'Olorun so daya yi. Wa in lam taf'al fama ballaghta risalata wa in lam taf'al fama ballaghta risalata eh o kini wahala bi ka so n tolo ni tolo lu nfe ati tan nabi ni o nfe ati tolo lu won ati tan nabi la won ofe so lo kini wahala be ko kan so la sen ati so wa dogun ki la wa ene kan o si le mu o to ba so ibi na ran se ko so n bi di ati n le soro re bi mi si ba so mi si joko bi si ba so ko da bo le ri ju be lo Nsun bi dia ti Nigeria wa yi ti mo wa Nigeria wa yi ti nle sore. Ko si da ko e. Ma pe. Wi jade. Ma so fun e. Ni bo bi dia bayi. Awon bayi won bi dia ni won. Awon bayi won bi dia ni won. Ko awon ijo to ti pe gan. A ti so lai mo ye iba. Mo tun le ma tun le ma so bayi na. Ngba ti won wa nkan kan lodo won. Mo wa ki won mo na ni na. Boya ri nu omo omo won tawon oba gbo mo. Boya nbi ti mo tin so ti baba ato mo nbo baba o ma le ri pe o to de ti o to ma condemn awon ni mi o condemn e lasan mo condemn tun si ni wo ki mo condemn mi o yi o dan bi o ni sin wo mo yi n tun se kini ti o da tolo ni e yi danu ni mo bo yi danu bo se se bon bi mo tin so ni bo won ba gbo o ma e se kini o le gbo sugba wa pamu adake ide ayare ko ni pamu ti mo so yen awa dake apa denu pin won aso kilo sos kini o mo kini won fi so won o le mo won o le sin kankan avri awon je nbu ododo gan enikan mo yin bo wa ni ko wa ma salaye ro fa won yan pe ro lele bo wa ni ko wa ma salaye ro fa won eniyan pe ro lele yi nke ro tun ma bawo wọ́n sì ń yẹ̀yẹ́ sunnah nabi sallallahu alaihi wasallam. Wọ́n náà máa tagége lánàá wọ́n náà máa gbogbo tí máa fi àbùkù ti fi ń kan sunnah nabi. Wọ́n náà máa tagége o mọ́. Àbùkù ti fi ń kan sunnah nabi wí dáadáa. Àbùkù ti fi ń kan sunnah nabi. Yọ sọ àbí kí a ní wàhálà bẹ. Wọ́n padà sẹ́ sani. Náà wo bó ṣe bí ó ti bẹ̀rẹ̀ ha ló ti bẹ̀rẹ̀. O jali baba jali baba jali baba jali baba jali baba it is gone for every week of every week man jali baba you jali bobo you jali ba ko ti amejo bi o ti gbe inu awon wa dake didake won wa won si o wa n goke lo titi to fi gun kikoja ewe olorun ba mu ta ni awon salafu ti o fe nu atekan ta lo seku mo ta lo se kuma lo bi je si pe ma da ke so ti e kilo wa gan o ku na ni wa man lam yamut bi sayfi ma ta bi ghairi ta da ti asbabu wal maut wahidun ta da ti asbabu wal maut wahidun wọn ò tí ẹ tó wá dẹrùbà yín pa àwọn ọpa yín wọn ò dẹrùbà yín. Ẹ tẹ like button yẹ bákan náà kẹ tẹ subscribe button lẹ́yìn náà kẹ wá tẹ all láti rà àwọn videos wa tuntun mi lẹ́yìn náà kẹ ṣe video yẹn kọ́lọ́mùbá kó bá wa san yín ní ẹ̀sùn lóore jazaakumu llahu khairan.